تُوتِي الْمُلْكَ مَنْ تَشَاءَ وَتَنْزِعُ الْمُلْكَ مِمَّنْ تَشَاءَ وَتُعِزُّ مَنْ تَشَاءَ وَتُذِلُّ مَنْ تَشَاءَ بِيَدِكَ الْخَيْرُ إِنَّكَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ تُولِجُ اللَّيْلَ فِي النَّهَارِ وَتُولِجُ النَّهَارَ فِي اللَّيْلِ وَتُخْرِجُ الْحَيَّ مِنَ الْمَيِّتِ وَتُخْرِجُ الْمَيِّتَ مِنَ الْحَيِّ وَتَرْزُقُ مَنْ تَشَاءُ بِغَيْرِ حِسَابٍ أَشْهَدُ أَنْ لَا إِلَهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ لَهُ الْمُلْكُ وله الحمد وهو على كل شيء قدير وأشهد أن حبيبنا وقدوتنا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد فيا عباد الله أوصيكم ونفسي بتقوى الله عز وجل في القول والعمل وفي السر والعلانية أسأل الله تبارك وتعالى أن يجعلنا من المتقين وخطبتنا اليوم دلت على مسؤولية الرئيس ومن أهم مسؤولية الرئيس في الإسلام هي العدالة قال تبارك وتعالى في كتابه الجليل يا داود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى فيضلك عن سبيل الله إن الذين يضلون عن سبيل الله لهم عذاب شديد بما نسوا يوم الحساب وعاتب الله رسوله وعاتب الله رسوله محمدا في القرآن في شأن الفقراء حين قالت له قريش لو جعلت لنا مجلسا وللفقراء مجلسا آخر فهم النبي أن يفعل ذلك فنزل قوله تعالى واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عينيك عنهم ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع وكان أمره فرطا أدقني أدالهم أبتاني ما أدقفهم nítorí pé gbogbo ọ̀tá bá fẹ́ kó orin wọ́n lékún àfi ká máa dúpẹ́ fún wọ́n lẹ́ni tí ò bá ti dúpẹ́ orin àná kò ní rí tònígbà ká dúpẹ́ orin tàná náà ní ìjà rórí èmi ìgbà adúpẹ́ tàná tọ́lọ́run ti ṣe adúpẹ́ tòní ti ń ṣe lọ́wọ́ ọlọ́run já rórí tọ̀lá náà gbà á kí ọlọ́run ọba náà ọba tí kíkí tọ́ sí gbogbo ìgbà gbogbo tá à ń bá rí tí ń bá ṣe àkùmọ̀ kí náà ní lára tá à ń bá rí a lè rí ọlọ́run a má mọ̀ rí sí ọlọ́run látara ìṣe àti ṣe ọlọ́run náà la mọ̀ fi kí ọlọ́run lórí tí ń bá ṣe a kí ọlọ́run lórí ìtí tó ń ṣe lọ́wọ́ lórí wa ìyí tí bá ń dà ń bẹ́ẹ̀ ọlọ́run yóò máa lọ bẹ́ẹ̀ ìyí tó bá kù díẹ̀ káàtó ọlọ́run bá ṣàtúnṣe ẹ̀ a kí ọba yìí Malikul Mulk ọba àwọn ọba ọba tó ṣe pé gbogbo ohun tí ń jọba láyé ń wárí fún náà ni gbogbo ayé tí àwọn bá bára rẹ̀ láyé nínú ọlá ọba mi náà ni ọba ọlọ́lá jùlọ ọba mi tí
mo ki ti mo lo na ni the King of King oba ta wi ima ja King of King re lo fi je pe gbogbo nte nba ri ti nba nse atowo re ni agbara enikan kan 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 ka fa agbara olohun tutil mulika man taja ele ba woro oba mi awa agbona yi fun aselemi lolowo aselemi lolola aselemi loba aselemi ni president agbeko governor agbelomi gbogbo awon po ipo ola ola yi olorun en to ba wo mi olorun ba ni ma fun wa tanzil mulika min man taja ele ba si wo mi olorun ma gbola lowe ẹni ó bá wo èmi ọlọ́run bọ́lá náà ṣe wo lè kàǹkà tó ti ń bá ń bẹ́nu rẹ̀ ni ọlọ́run á sì gbá lọ́wọ́ rẹ̀ bí wọn bá yé wa tẹ́lẹ̀ practical experience rẹ̀ ń bẹ nítòsí wa nínú tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí nínú ọlá lọ́rọ̀ ń gbà lọ́wọ́ ẹni tí ń ṣọlá lọ́wọ́ láì sí ìkú rẹ̀ kò sí tọ́lọ́run ọba mi ò lè ṣe ọba náà ní ń fún ni òun náà sì ní máa gbà á ọlọ́run má gbọ́ lọ́wọ́ wa o ọlọ́run ní èmi ọlọ́run náà ni tó ń zoom ẹ̀ntẹ́já ẹni ó bá wo èmi ọlọ́run má wẹ̀ wú yìí fún má fi fìlà yìí fún má wá bádà yìí fún má tó wọ bàtà yìí fún wọ́n ti bí lu ẹ̀ntẹ́já ẹni ó bá sì wo èmi ọlọ́run gbogbo kọ̀ǹpilìtì ẹ̀tẹ́ gbogbo kọ̀ǹpilìtì àbùkù èmi ọlọ́run ó sì wọlé èyí wọ̀ sí lọ́rùn ọlọ́run má wọ kọ̀ǹpilìtì àbùkù ọlọ́run má wọ fún wa o ọlọ́run ibi yẹ kọ́lẹ́ kẹ́rì ńnáka la kúrò ṣe yín kadìr ara alága èmi ní gbogbo tí ń jẹ́ orúwa o èmi mo sì lágbára lórí gbogbo nǹkan agbára ẹnìkan kò ká a jẹ́rì lọ́dọ̀ ọlọ́run ọba náà kọ́lọ́run ọba ọ̀kan ṣoṣo ni kò sírú ẹ̀ bá a ti máa sọ ní gbogbo bàtà bá pàdé kọ́lá gbogbo mùsùlùmí gbọdọ̀ máa wí gbogbo àtọ́ bá ṣàtáyà tọ́ pé òun testify pé ọlọ́run ọ̀kan ni torí ní tó dùn mọ́ ọlọ́run dùn ní gbogbo ìgbà tí ìyàn bá ti ń winú ọlọ́run màdùn ni gbogbo ọlọ́run nìkan náà ni a sì ń jẹ́rìí wípé anabi wa muhammad sallallahu alayhi wa sallam bá a ti máa sọ fún gbogbo wa pé anabi habibullah ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ òun náà nífẹ̀ẹ́ ọlọ́run ni o wọ́n kúdùn wá tara òun náà làwòkọ́ sí wa anabi tawí ẹrú ọlọ́run ni ojúṣe ọlọ́run sì tún ni pàápàá ike ọlọ́run àtọ́lá rẹ̀ kó máa bá àtàwọn ará ilé rẹ̀ àti gbogbo ẹni bá tẹ̀lé ànábì náà pẹ̀lú dáadáa lẹ́yìn bẹ́ẹ̀ yẹrú sí ọlọ́run tọ́lá ń kádà rápá tíjọ wà nínú mọ́ṣáláṣí àtàwọn tó tún máa wọlé mo tún rán ara létí pé ká má gbàgbé o kò sí kò wọn náà síbi takò ọlá mọ́ rárá mi létí àtẹ̀yìn náà pé má gbàgbé ìbẹ̀rù ọlọ́run ní gbogbo ìgbà ẹ̀já bẹ̀rù ọlọ́run nínú ọ̀rọ̀ ẹja bẹ̀rù ọlọ́run ọ̀rọ̀ tá a bá sọ ọ̀rọ̀ tá a bá dá sí ẹja máa ronú ọlọ́run ká tó sọ̀rọ̀ anabi wa muhammad sallallahu alayhi wa sallam ó ní mọ̀nkánà yóò mìíràn bíi láyé wọlé yọmọ ẹ̀ ẹni bá nígbàgbọ́ pé yóò pàdé ọlọ́run dọ́kẹ́ tó nígbàgbọ́ pẹ̀lú ọlọ́run tó sì gbà kó pàdé ọlọ́run dọ́kẹ́ tí ń bẹ̀rù ọlọ́run fọlíyàkùlẹ̀ kẹ́yìn mọ́nà wa létí pé kẹjá bẹ̀rù ọlọ́run níbi ọ̀rọ̀ níbi ìṣe ní kọ̀kọ́ àti gbangba ẹja bẹ̀rù ọlọ́run àbí ọlọ́run kọ́ra mọ́ ṣàfihàn sínú olùbẹ̀rù rẹ̀ ọ̀rọ̀ táwọn máa bára wa sọ níbi ilé nìyí wọ́n ní tó bá dọ̀hun láàfin wí ohun gẹ́gẹ́ bí làbáyò tó kà wá pé ẹni tí ọlọ́run fi ipò ayé ọba yorùbá lé lọ́wọ́ níbi tá a wà yìí wọ́n bọ̀ wá sáàyè yìí yóò sì dá ntọ́ bá dohun náà láti wí ohun báwọn bá ti wá dé náà àwọn ọmọ bọ̀rọ̀ ti wá lọ ìdá àwọn abára wa sọ bí lé ní òun náà ni the responsibility of a leader bàbá pèèyàn ní aṣáájú kí làwọn nǹkan tá a retí látọ̀dọ̀ aṣáájú ẹni ọlọ́run bá tò síwájú tàbí ọlọ́run gbogbo àwọn tọ́lọ́run tò sáṣáájú ọlọ́run mọ́ sọ wọ́n dérò ẹ̀yìn àdúrà ta lè ṣe nu ni tọ́lọ́run fi ronú kàwa náà tí ó sì fà á náà síwájú ọlọ́run mọ́jọ́ bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wọn nínú èyí tó jẹ́ gbòógì tó jẹ́ pàtàkì nínú responsibility ẹni tá a bá fọṣọ ṣáájú tá a ní ìwọ ni kọ́ ọmọ lídìí wa láàrin wa
In to je responsibility wa koko ta so fura wa ninu e abi to je pataki ona ni adalatu ona ni gbogbo nta ba fi sasaju ko wa justice ko je ni dede ko ma fi gba kan bokan nu eni aba pe la saju o gbodo ma treat wa bakana o gbodo treat talaka ateni to jolowo ko treat wa bakana nitori pe iyun lo lawo ba mi lo ti fin dari gbogbo aye be ya ba wo kan ikan lowo eni ko lowo olorun je te ba de waju eni olorun gbogbo yin kankan na ni waju eni olorun ilowo re ailowo re o fi ato si aye re ni waju olorun eni laaye lodo olorun na le ni to so kini to ba be mu olorun al adalatu ba ba lo lo olorun to lo so fa nabi muhammad sallallahu alaihi wasallam ka ma peju we wa ninu awon to lohun ti pe saye je saju oro wo lohun si so fun won tin je wa si fun won oluwa ni daud okan na awon nabi olorun to na je saju lori le da nabi olorun dauda alayhi salatu wassalam arani ya daud wa dauda inna ja'alnaka khalifatan fil ard allah asiyoni arole lori ile gbogbo ni aba bi sasaju arole kanuni ninu awon arole olorun lori ile ni na nabi bi ni ka se pele pele pe ni zillullahi fil ard ni won bogi olorun lori ile le len to ba ti ti sasaju to ba pe lasaju oba ni president ni governor ni zillullahi fil ard bogi olorun won lori ile olorun ni mo ko wa alifa ta fi o se olorun lori ile le olorun ni wa alifa fakum bainan nas bil haqq olorun ni gbogbo ajo to ba ma da laarin awon eyan re to n so lori fun laarin awon to n lead olorun ya daud inna ja'alnaka khalifatan fil ard fakum bainan nas bil haqq wala tattabi' al-hawa fayudillaka an sabilillah ان الذين يضلون عن سبيل الله لهم عذاب شديد انا نبي داوود عليه الصلاه والسلام ابي ولوري بوبو وتران باك ولوري لا يبي توبا نينو اغبا اونجا بريزيدنت نينو اغبا اونجا تشيرمان نينو كا غورمنت اونجا تشيرمان ابا اونجا كانسلر نينو لو اونجا غورنر ninu ilu onje president lori lede olorun si oni minister ko lo represent awon kan abolorun si oni senator ko lo le represent awon kan oluwa ni ma nso fun wa iwo dauda latenu re ko ma kan gbogbo re olorun ba fi sasaju laye olorun ya saju fakum bainan nasi bil haq ododo ni ma bi dajo olorun ni ododo ni eje ko ma ba lodo yin ododo ni naa ni ti won pe ni justice oluwa ni edajo pelu ododo eyan saju e ma fi gba kabo kan ninu ko gbodo si yato laarin olowo ati talaka laarin eni oga ati eni ti oga iyun ni ibe lati sonu gbogbo opolopo ti n sasaju laye wa ma fun gbogbo eni o ba lola ni privilege ju àwọn tí wọ́n bá jẹ́ ọmọ ẹ̀yìn lọ mo rí kíní kan lórí facebook ní ànábì jẹta àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní comment ẹni dákọ ọkùnrin náà nínú àwọn dákọwò olú nàìjíríà yìí jẹ ni ó kó nàìjíríà jẹ́ ọwọ́ sá lọ ẹ̀ńgbọ́ wá sá lọ ọlọ́run wá nìkan rí mú lónìí nípa wípé ní ẹni láti dúró déédéé kẹ̀sì máa ṣe déédéé láàrin àwọn èèyàn wọ́n ní níjọ kan àwọn ìran quraish àwọn ọlọ́lá nínú ìran quraish nílùú makka wọ́n lè bá nabi wọ́n ní lọ́jà àtẹ̀lánà majlisan wọ́n ní wà nabi ọmọ ń ta adẹ́kọ̀ sẹlẹ̀ inú ìlú ìnísì ní wà nabi bọ́lá ti sọ lásáájú wa àwọn atọ́rí ọlọ́lá ni wá nínú ìlú yìí àwọn olówó sì ni wá gbogbo dọ́tọ́ bàbá wa sọ̀rọ̀ náà àfẹ́kọ̀ ọmọ pa àwọn tálákà pọ̀ mọ́ wa jẹ́ ká àwọn tálákà ọmọ ìjókòó lẹ́gbẹ́ kan
ka wo lo na si ma se kini ka na jo ko le gbe kan nitori pe awa babara ju awon talaka lo wala ba nabi wala ba nabi se miti ni be ifa na muhammad iwo o fe pataki olowo ju talaka lo ah ah inta fi ran oko mi ona ni wa nabi wasbir nafsaka ma alladhina yad'una rabbahum bil ghadati wal ashi baba to pataki awon eyan to ma jokoti tojo se sawara to ni suru pelu ola ni awon to tojo koti la won to se pe ni yedo won ara bawon bil gadati wal ashi awon to se pe ni ataaro ati role won odo olohun ni won ma wa awon to won runun po olohun gugu gba awon to won ni ti se poro ijoba le ni won olohun ni awon yin ni ojo koti o awon yin ni se suru pelu o awon yin ni oba se ijoba o awon yin ni oba runun papo awon ti won ni irori olohun ti won se won be pelu olohun laaro ati ni role oluwa ni wa nabi awon ti mo wi awon ni won woju re mi olohun lawon awon talaka won yin koda awon kan ninu tan won ni jona olohun okunrin kan be tan pe ni abdullah ibn umm maktum afoju ni won wa de bi wa si won se to bata baba yi o fe gboro olohun ah anabi wa faju ro pe eleyi awon olowo ta awon olowo re awon lola re won ni olohun ni ah ah so ra won eleyi awon mo ti be ni emi won emi to olohun ni be le ni won awon eleyi ni won ma jokoti to ran won ju re mi olohun olohun ni awon olohun ni wa nabi wa la ta'du aynaka an ma ka ju re ko lodo won o turidu zinata alhayata ad-dunya in turi pon waye ma ni turi pon waye o fe ki gbogbo aye gbogbo ijoba re o fe ko ma dun o wa lawon to ku to ko so di na lawon eleyi olorun ma se be wala tutim man afada qalbahu an dhikrina awon ta olorun ti staff okan won ti edidi ti di okan won olorun ma tele ru won o wa tabahawa awon to won tele fe nu olorun ma tele won o wa kana amruhu furuta awon ta la ma ri won ti baje tele olorun ma tele won o awon to tele na lawon ti pe ni emi e olorun be le mi won ايها المسلمون اي مسلمين الله ذاكركم عن خطبه ابي بكر الصديق اجينا الى تني با خطبه سيدنا ابو بكر الصديق ان جو تو في جو اساجو وفو نا جي اساجو اوا مسلمين لما بويا بالخلافه كلوي ولا يا الناس اني مو كان يان تان في لينا سو فون بابا وا اولولا جو لو تين بلاري وا تولون بي سوبو ليني خطبه سيدنا ابو بكر ني ويبي اولي يان fa inni qad wulitu alaykum ulala unti yami la saju yin o wala astu bi khairikum amemi do se pe mo daju laarin yin o oro to ye ku ma ja lenu asaju ni eyi ko le daju laarin wa o gbogbo ene olodun ba yan la saju wo ko lo daju o ko wo olodun o fe gbe oran si olodun ni responsibilities وإن أحسنتم فأعينوني سيدنا بكر واني تي ان سو لنو تي نا فإن أحسنتم فأعينوني بوكو با تي باري تي مبان سي تو بادا تي ري بي انتو ان سي نغبا تي تو فأعينوني اكو مي لوو فإن أسأتو ايا كيرين كوري اومو مي بوكو جو تي باري كوري مي مي مو في ما في فنو سي جوبا فوكو وي موني اي ما في مي لوو e tete tami lologbo ipe otin sina eyan ni o ma je to lori awa ta ntele awa ta ntele awon lori gbogbo en tin ba nje olori gbogbo ta ba ri tin ba nse to ba deja kun oro se na bakan ni gbogbo ta ba ri to lori ba nse to ku di e ka to e ma je ki fe wo foju loyalty wa e je je tolohun wípé bẹ́ẹ̀ tí ń ṣe yọ̀ dá èèyàn kò ní tóbi tóbi kò kọjá àbáwí asidku amana òdodo ẹmú ní ọ̀kúkú dúdùn gbogbo ẹni tí máa ń ṣáájú ọ̀rọ̀ aṣáájú kẹni tẹ́lẹ̀ emulate ẹmú òdodo ní pàtàkì wọlé kásìbò kìyànà ẹsì máa gba irọ́ láàyè sẹ́nu abákàlù wa ni wọ́n dùn ẹ̀yìn fòfin kò ń kọ̀wé ìwà ìdí ata ori ale hapa talaka nu wo le ti won yan je se na baka ni iwo to jo lenu ina le umma alagbara ni olodo mi o ata ori ale hapo
until tin fi ri pe ni eto re dowo re ini fe eto re duro tori po jole oje talata wal ko bi yo indi alagbara nu yin do'ifu indi ole ni lodo temi o gbogbo lori ti o ba ri ba ti so yi isijoba re o pada yo pada ni soro wal qawiyyu fiikum da'ifu 'indi at-ta'aqud al-aqwa minhu ona nti to fi je pe e pe eleko tin be lodo e tin fi gba wallahi ole ni o bo so wo le je eyan to bo so lola to bo ba n sabusi mi o ni support re o se na ba ka ni gbogbo ni e ba sabusi fun e gba iwo to sabusi hun ma wo pe tori bo ba tobi be ba wo le de nigeria ni o ba tobi nisi mi ba n sabusi lo bi se wo le han eyan le mo to e le ri kon kon ri na ri won mo eyan wa je lo na ni nitori pa awon olola wa won ori na ri olon ko ra nabi muhammad sallallahu alaihi wasallam ijanna min alladhina yastami'una alqawla wa yattabi'una ahsana olon fi wasine ni tu gbo ti o si tele alhamdulillah الحمد لله بلطفه تنكشف الشدائد وبتوكل عليه يندفع كيف كل كعب احمده سبحانه وعسره واسعده المزيد واشهد ان لا اله الا الله لا شريك له له في كل شيء ايه تدل على انه الواحد واشهد ان سيدنا ونبينا محمدا عبد الله ورسوله خيار من خيار صلى الله وسلم صلى الله عليه وسلم وبارك عليه وعلى آله الطيبين الطاهرين وأصحابه الكبر الميامين والتابعين لهم بإحسان إلى يوم الدين آمين الله فهو حسبه وبين بعض الباب الله الله وسيتو أدوك الله الله وبنا أكي أي أسيتور عليكوري أجري بان الله وكسوسوني كسورو بفو لا أوفي كل شيء إن آية ببنت الله من بانسي آميني gbogbo ìtọ́lọ̀ máa ń se àmì ni àmì wípé kẹ́ máa mọ̀ wípé òun ọlọ́run ọ̀kan náà ni ajẹ́rìí pàdánù muhammad jíṣẹ́ ọlọ́run ni o ẹ̀sà nínú àwọn ẹ̀sà ọlọ́run kó bá kí ànábì nínú responsibility aṣáájú tá a fẹ́ fi kún ayé tẹ́mà bí wàhdatil umma aṣáájú gbọdọ̀ ní bùkátà sí pé kí ẹnu àdéhùnmá rẹ̀ ó sọ̀kan lè anáfil ìtìhádì kò wà nítorí pé to have unity that is when you have power if you have unity in the society that is when you have power ìsọ̀kan ní magbára wa bí o bá ti sí ìsọ̀kan bí sagbára ọlọ́njẹ́ ni wọ́n sọ̀kan níjọ kan ọkùnrin kan bẹ ukfin bin sayfi at-tamimi oni wọn pe ọrọ tó yé gbogbo wa náà ni wọn ló pe àwọn ọmọ rẹ níjọ kan ngbà tí ọjọ ọkùn súnmọ wọn ló wá mú òṣùṣù ọwọ àbí ká ní igi tá a sùn pọ ó wá gbélé wọn lọwọ ó lẹyìn ọmọ mi tọlaba mi kúlù wá yìí mí ni wọn kà sọrọ ha ó ní ìwọ ọmọ àkọ́kọ́ òṣùṣù ọwọ yìí àbí igi tá a dìpọ̀ ó ní bàńdà ọmọ yẹn ò rí dá wọn gbé lékejì lọwọ wọn ò rí dá nígbà tó yá bàbá ìwádìí ẹ bá ń gbé wọn farrọkà ha mi bá àdé ha fún makadama ha lè abẹ náà ìhì bàbá ìwádìí yọ lẹyọ yọ ó wá fìgì kọọkan lé wọn lọwọ ó ní dá ilé ó bá dá ọkàn pọn ilé náà dá ọkàn pọn yaani oni fastahilu kasra fa qala lahu ya abnai oni baba wali abnai ayyama mi inna fil ittihad quwwatun oni ti mo so fun ya sama ni mo pa fun yin eri pe inna fil ittihad quwwatun eri pe ni ki yen o supo ka jo se nkan lapapo ka so kan se ri pa dara nle nle oni gba ti mo gbe odidi fun o njo ri se o ron ri se wa inna shima'akum ma yu'ajjisu kullu man aadaakum an kasrikum wa ba in so fa ma re pe ni gbogbo pa te ba jo nsa se po te jo kan na gbogbo ni ba fe so ta yin to fe kan yin
be se ri owo nikan be ni gbogbo en to ba fe so ta yin ni ri yin kan ori fo il kisam dhafun wal ikhtilaf halakum gbogbo ba ta ba n se n pera wa yele yele wallahi agbara wo ma diku o wallahi halakum ipanu sin sumanu ni olorun ma pa wa run wa inna al insana kasami idha tada man ghairihi qawiyun washtadda ami yan laye ba ti rinu ni bi igba te ba ko ohun ohun papo bi owo papo lo pe igba ta ba so kan ta ba ko ra wa po agbara o de alle koko fu gbogbo le o to ba fe ko ma yele yele ani ra pe wala anna di'afa ta'du atal bil akwiya tafarraqu fal wa'id minkum dha'if bi mufradihi qawiyun bi akhi e ya ka soso to ba wa lo nkan soso wallahi ya ti ma je amo bi yan ba po iya oni je wa o olorun so fun anabi muhammad sallallahu alaihi wasallam olorun wa ati allah wa rasula olorun ya tele to olorun ya tele to jisa anabi muhammad wa la tanazahum olorun ya ma bara yin ja wa tafshalu be ba ti bara yin ja fa tafshalu e ri pe pin yele yele be ba si ti pin yele yele te je ojo ka fa tadabariukum agbara yin o ti lorun ni ẹni lágbára ẹni lè se nǹkan ó ti ẹ̀kẹ́ se nǹkan àwọn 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 àjọ sáájà gbogbo àtàǹdé wípé ẹjọ́ àṣírà wa lọ́kàn àwa yorùbá ẹjọ́ àṣírà wa lọ́kàn ibi àpẹẹrẹ àwa yẹlẹyẹlẹ yìí tó bẹ ẹjọ́ àṣírà wa lọ́kàn ìyá ń jẹ wá àríbi se nǹkan lápapọ̀ kárí nǹkan gbà wọnú ayé ọ̀dọ́ wa oore wa ń bọ̀ iná àsùpọ̀tà àbá sì ṣera wa lọ́kàn bó olórí wa ti fẹ́ tẹ̀ wá lọ́wọ́ ẹjẹ́ àsìmí lọ́lọ́tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ alukurani ni o ọlọ́ni wa tẹ́ ẹ bá ti pín yẹlẹyẹlẹ tẹ́ ẹ sọpọ̀ tẹ́ ẹ sẹ́nu yín lọ́tọ̀ fọtẹ́ṣọ́lù rí hukum fọtẹ́ṣọ́lù abarí hukum gbogbo àgbáríkà ara ń yọ ọmọ fọ́nà ni orí yọ ọmọ fọ́nà ni nítorí pé ẹ tí o fẹ́ kí o bá bí i ṣe ìjọ tí o rẹ bá tọ̀tọ̀ ọ̀dọ̀ owó wa tó ti yẹ pé bí ó ṣàǹfààní bẹ̀ kò ní jẹ́ kí bí ó ṣàǹfààní bẹ̀ ọlọ́run àwa tí ń bẹ ń bí ọlọ́run fún yín níṣẹ́ náà ṣe ọba tó bá nínú ẹbí kó jọ ọlọ́run ọba yìí náà kó lóye jọ lórí ọ̀kan ọlọ́run ní iná lọ́wọ́ máa sọ obìnrin dájọ́ jẹ́ mẹ́rọ̀ ń bẹ pẹ̀lú onísòro wọ́n mímọ̀ sí olè yẹ ti ayé àfọwọ́hánmà dàlámà nínú responsibility ní tàbá pè lásáájú òun náà ní kó máa lámojú kò fẹ́ni tó bá ṣàbòsí fún ẹ gbọ́ mi alukurani sọfọ anabi muhammad sallallahu alaihi wasallam nítorí pé àwọn èèyàn sẹyìn mo sọ nínú gbàtà ń sọrọ mv ní jòní mo ní nínú àsìbáàbì nínú tí máa ń fa káwọn èèyàn máa mv yàn òun náà ni kéèyàn onífẹẹ ìjà ṣáájú gbogbo ẹni bá nífẹẹ ìjà ṣáájú tẹ ẹjọ fa nǹkan tí wàá wá débẹ yóò mv rẹ o sẹẹtì bọmi báyìí ẹkọ wá ní fún ọtọ náà ń bá sọ da ṣáájú gbogbo ẹni bá wá sí ọkọ lámojúkò fún nam ọlọ́run sọ fún anabi muhammad sallallahu alaihi wasallam ọlọ́run lèmi náà mà lọ́dọ̀ mi látàsítẹ̀ wí lásán láti bílẹ̀ hasanà bí sẹ̀yí à wọ́n là sẹ̀yí à ọlọ́run lèmi gan mà lọ́dọ̀ mi pé dáadáa ta burú kò jọra wọn èèyàn re àti èèyàn bú kò ségini kò jọra wọn ọlọ́run lèmi gan fúnra mímọ àmọ́ ifá bí lẹ́tì ẹ̀ àṣẹ ọlọ́run àmọ́ gbogbo ẹni bá ń sa burú sí ọ dáadáa ni kí wọ́n máa fi rọ́pò fún alukóra nínú o fọ yíyá lẹ́dí bẹ́yìn náà kàwọ́ bẹ́yìn náà adáwàtún ọlọ́run ní bọ́ta kan bá wọn bẹ láàrin ìwà àtẹnìkan tẹ́ẹ̀jọ́ ń sọ̀tá wá bá a ṣe kọ́ ọ fi dáadáa rọ́pò rẹ̀ nítorí ọ̀tá tí ń bẹ láàrin wọn ni fọ yíyá lẹ́dí bẹ́yìn náà kàwọ́ bẹ́yìn náà adáwàtún látara kọ́ ọ fi dáadáa rọ́pò fún àìdá tó ń ṣe fún ọ èyí tí ń bẹ láàrin ìwọ rẹ̀ lọ́ta ni yóò padà wá rí lọ́dọ̀ rẹ̀ náà yìí pé ni ẹni à ń lá burú sí tí ń lé dáadáa wá sí wa yìí ká annahu waliyun hamid ọ̀rẹ́ ayò ló yẹ kábílẹ̀ yìí sí ẹ̀mí ò lágbára ni o ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o àmì ẹ̀mí ò lágbára ọlọ́run ní tí ó padà wá já sí ni pé ni ká annahu waliyun hamid wọ́n máa yóò la kọ́ ha ọlọ́run sọ tán ọlọ́run ní wọ́n máa yóò la kọ́ ha ilẹ̀ lẹ́dínà sọ́ba ẹni kò ní lè ṣe tí mo sọ yìí o ilẹ̀ lẹ́dínà sábà àfẹ́ ẹni tó bá tán sínú èmi ọlọ́run ẹni tí ò rí nǹkan mi àfẹ́ èmi ọlọ́run tó yẹ kó bí wọ́n bá ń ṣe láburú wọ́n bá ń ṣe dáadáa èmi ọlọ́run náà ní rí pèmí ní ń ṣe láburú èmi náà ní ń ṣe ní dáadáa
وما يلقاها الا ذو حظ حظين انتي اللي تال جنة اولو ني ما سيبه. وقال صلى الله عليه وسلم انا بني ثلاث اوي متا كمبه والذي نفسي بيده مفهمي مبورا لو كنت حلافا تيم بابورا ني لا حلفت عليهن بابورا ني توري وان انا بني انا اكوكو تو سي وي بي emi olorun le gbura pe nto bo si bi o ti ri ni mo fe so yi anabi ni mana kasa ma lo min sadaqa tin bi yan ba ni owo tin ba nse sara anabi ni ohun fo olorun gbura ko le di owo re ko fatasaddaqu ma se sara ekeji wala afara julu amad lamatin iyan ko ni samuju ko fe ni to sabo si fun eh yabtagi biha wajha allah to ni tori olorun mo ya fi re illa zadahu allah bi izza yawm alqiyamah olorun le ni olorun ma fi le pa gbe ga fun ni anabi lọrọ ni mo fi le kun agbega fun anabi ni mo le gbura re ku bọlọrun ti so nbi o ti se nu wala fata rajulin ala nafsi baba mas'alati iyan ko ni silekun ko ma toro bara illa fata allah ale baba fati olorun mi ni o ti silekun si fun anabi ni mo gbura bọlọrun ti so nbi o ti se nu bo ba ti silekun ta ko ma toro bara fun ara re olorun mi ni o ti silekun si fun o si ni mo wa yo ma jale re yani le sise to ni pari ومن مسؤوليات الرئيس ان يتخذ وزراء صالح نينو ريسبونسيبيليتي olori ona ni pe gbogbo awon ti o baba se joba awon wuzara awon ministers awon osongbe legbere ko wa awon eyan retira ko wa awon eyan ti retira anabi lo so be anabi ni idha arada allah bil amir khairan bolon ba fere ada folori jala la wazira sidkin awon ti o ko ti awon eyan ododo ni o awon eyan re inna siya dhakara wo ba gbagbe ati se nkan won ran leti wo yin dhakara ana wo ba na ti pe ah o ye ka se ba won ran lo won kun ti o fi implement to be se wo idha arada bi ghayra dhalik bolon ba fe nkan mi aburu folori jala la wazira su'in awon yan bu ni o koti inna siya lam yadhkiru bo ba gbagbe won ni ran leti wo yin dhakara bo ba na ti gan lam yu'ini won ni ran leti to ran ri pe daada lo fe se bo ba tolorun ba ko ti awon asaju ejaji eyan re ko da ta ko amma ido wannan ko kuma ke ko da musu ku yi ya ni da musu
Ama wa ka
Ọlọ́run mọ́sàjú ó ṣe é ṣe o. Ọlọ́run bọ́ra wá lọ́wọ́ o. Ọlọ́run bá bọ́jọ́ náà lọ́wọ́.
to ti boro ma je du tu ma olorun ko wa da pa sa ba ko olorun da ba bi o ti yin o olorun ma ja guru kan ko ti olorun ma ma la do olorun e ja te won sura mere ni bismillahir rahmanir rahim wa duha asaju ni seyin atende ru o fere yin wala won fere yin to tori ko wa ma to dale to tu sabai ko la yin na na tun yan e gbo ba eyin na ni ko wa si fe yi to ku na olorun ba wa yan ju e olorun wa da ko ina ti na ti mo ni ka se na ko olorun da atawa atawon ma ti wa olorun si wa na lulu amen yi to se ba wa yin olorun ba si wo pa ni amen to olorun se ko wa wa na wallahi adupa lodo olorun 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 ma ti wa lo pa ni amen baba Torí ìdí èyí mo fẹ́ràn lọ́wọ́
jarra nogo kali kubu nurata ujo na balakwa ayo apa masana Alhamdulillah.
ọlọrun gbogbo wa lati dina amen amen an tun fe se ju bayi lo na nbe an tun fe se bi ile na nbe iwo ọlọrun ba mo je ki le ja se mo temi na amen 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 ki mi na tun le ma se daada si awon tun de lemi ati se daada iwo ọlọrun ba ran won lowo amen gbogbo wa na lowo o bismillah ina fena ka bismillah arrahman arrahim ina fena ka le ka usara wa sala rabbika wa ni ha ina zani aka wala allah everything to all right but my baby she's my facilitate me white you want to say my close now change your switch there Abu. Wo bu bu dele na ruru ko Olorun inshallah aforu ko Olorun bu dele na pelu ogo Olorun pelu ogo Olorun pelu ogo Olorun na start o tun goro ju bayi amen amai ta gbe sibe Olorun ti a lo gbe nlai si bi ba amen ka ru ko ba se ntobi si na ni nkan na gboro mo tobi si amen Olorun ba ni wo yo odun to nbo je ka peju se bayi ni dada amen ati le mo bara wa se amen iwo Olorun baba gbe awon eyan ni pasoke Amen. La sen toro ti gbe kado fi mo shop. Kado abuwa le gba. Adu abuwa o gba o. Mo sen ti olore lara. Asomode o atagbalagba ati talaka ato ma ato ati lo gbogbo na la ni dara wa. Olorun ba mo fi ola re mo fi bi e Olorun ba mo fọkan soso re bi e Olorun ba. Je ki fi ara wa ko wa le ni ara wa. Amen. A le ma re de bara se. Amen. Es Islam Olorun ba tu ko ma ba gbe ta. Amen. Gbogbo nkan to je mo Islam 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 dini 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 gbogbo agbaye Olorun ba tu ko ma gbogbo wa. Amen. La bismillah. Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta 'alaihim ghairil maghdubi 'alaihim waladdallin. Amin. Babu.